adájọ́ ò fẹ́ kárí bí wàhálà wọ́n fẹ́ kárí bí pé ọlọ́run fi dán wa wò ni wọn àdẹ̀ fẹ́ kárí ra wa bí ọ̀daràn. a dẹ̀ dúpẹ́ wípé ẹjọ́ yẹn favour wọn. ilé ẹjọ́ ti fagilé ẹjọ́ tí ìjọba àti àwọn òbí ọmọ tí ó ṣaláìsí ẹjọ́ tí wọ́n pè wọ́n so ilé ẹjọ́ ti fagilé wípé Alhaji Oriyomi ò jẹ̀bi Queen Naomi ò jẹ̀bi principal school yẹn náà ò dẹ̀ jẹ̀bi pàápàá lẹ́yìn ìgbà tí wọ́n ti gbé ìgbésẹ̀ tó yẹ ṣùgbọ́n kó lè dá yín lójú ẹ wo fídíò yìí. so adájọ́ sọ fún wa pé adájọ́ ò fẹ́ kárí bí wàhálà wọ́n fẹ́ kárí bí pé ọlọ́run fi dán wa wò ni wọn àdẹ̀ fẹ́ kárí ra wa bí ọ̀daràn wọ́n fẹ́ ká tẹ̀síwájú nínú nǹkan tá à ń ṣe lẹ́yìn tó jẹ́ pé a tẹ̀síwájú nínú ẹ̀ ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ńbẹ̀ àti kọ́. àwọn ẹ̀kọ́ wò lẹ́wà. ẹ̀kọ́ tí mo kọ́ àkọ́kọ́ ni pé bí mo ṣe máa ń ṣe nǹkan mi tẹ́lẹ̀ tí mi ò kì í dà pọ̀ mọ́ téèyàn kí n padà bẹ́ẹ̀ kí n lọ máa ṣe láì dà pọ̀ mọ́ téèyàn tí mo bá dẹ̀ fẹ́ polówó orú nǹkan bẹ́ẹ̀ lọ́dọ̀ mi tá bá ti polówó kí n gbowó polówó mi kí n sì juwọ́ sí wọn pé láyọ̀ là á pàdé o ẹ̀kọ́ tí mo kọ́ nìyẹn. lórí ìjọba tó ń da àlejò àwọn ẹlẹ́tùmọ̀ ṣe láti lè fi ètò ìṣẹ̀lẹ̀. kò sí ètò tuntun kankan tí mo fẹ́ ṣe nítorí pé mo ti gbàlejò tó pọ̀ ju àlejò tó di wàhálà yẹn lọ rí lórí pé èèyàn rò pé nǹkan kan ṣẹlẹ̀ mò ń gba tarúgbó mò ń gba tàwọn ọmọ kéékèèké báyìí a dẹ̀ máa ń ṣe ètò àwọn tí a jọ ń ṣiṣẹ́ á ti ṣètò àlàáfíà á ti ṣètò ààbò ètò ìrọ̀rùn fún wọn ṣáájú àkókò yìí ìní ò jẹ́ kẹ́ ẹ rí pé irú ẹ̀ ṣẹlẹ̀ rí Lágídígbò lọ́jọ́ tá a ti ń ṣe.